ilé ètò jẹ́ súnà tó wá sàlàyé àwọn àṣelọ́lá ní báyìí a fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nípa tó ló ma tó kọtìrà sọ nípa ànáwáfíl ànáwáfíl ọjọ́ púpọ̀ náfílà náfílà ìtumọ̀ rẹ̀ ní àlékún níṣẹ́ ni wọ́n pe náfílà ní náfílà nítorí wọ́n máa jẹ́ àlékún lórí ọ̀ràn yìí náfílà kò lè jẹ́ àlékún fẹ́ni tí ì bá ti mójútó ọ̀ràn yìí ọ̀ràn yìí ló mójútó ló tún wá ń ṣe sọ láti mí lẹ́yìn rẹ̀ ló ń fi jẹ́ náfílà téèyàn bá ti mójútó ọ̀ràn yìí àlékún wo la tún wá rí kò sálékún wọ́n láwọn náfílà yẹn wọ́n pín sọ́nà méjì alákọ̀ọ́kọ́ nawafil lawatu asbab àwọn náfílà tó ní sábàbí àwọn náfílà tó ní sábàbí yẹn ni pé kìí kàn sí pé èèyàn kan lọ ṣe sọ láti yẹn láti inú wá sábàbí kan lọ fà téèyàn fi ṣe ìdí kan ló fà téèyàn fi ṣe náfílà orísìkejì ọ̀nà ni máàlá sábàbàlẹ̀ kò ní sábàbí kankan àwọn eléyàn à ń pè wọ́n ní ànáwáfílú àlùmọ̀tòlákọ̀ ànáwáfílú àlùmọ̀tòlákọ̀ àwọn anáfílà pọ̀nbẹ̀lẹ̀ àwọn ètí ò ní sábàbí yìí àwọn náà ni àwọn anáfílà téèyàn ń ṣe láwọn àkókò tọ́tọ́ pé ká ṣe sọ láti nínú wọn àwọn anáfílà tá à ń ṣe láwọn àkókò tọ́tọ́ pé ká ṣe sọ láti nínú wọn kìí ṣe ẹ̀yìn àṣùbà kìí ṣe ìgbà tó rùn yọ lọ́wọ́ kìí ṣe ẹ̀yìn ọ̀ṣù kìí ṣe ìgbà tó rùn wọ̀ lọ́wọ́ kìí sì ṣe ìgbà tí ọjọ́ kan rí kìí ṣe ìgbà tó rùn tó wà ní déédé àtàrí wa àwọn náfílà tó ṣe láwọn àkókò márààrún tí ì sáwọn àkókò márààrún yìí àwọn náà ni àwọn náfílà tí ì ṣe pọ́ ní sábàbí àwọn náfílà tó ní sábàbí wọn lóríṣi mẹ́wàá làwọn alákọ̀ọ́kọ́ ọ̀sọ̀lẹ́tù ìndàl kòrójì ìlà sáfà sọlá ti ta ṣe bàtà fẹ́ jáde láti máa lọ rìn àjò sọlá ti tó ṣe nílé rẹ nígbà tó fẹ́ gbéra kó nílé láti rìnrìn àjò ẹ máa di àwọn sọlá ti wọn torí pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn náfílà tó ń sọ yìí ó ṣeé ṣe kọjá pẹ́ẹ́rì tó mú akọ̀fẹsẹ̀ rinlẹ̀ tò ṣùgbọ́n àwọn ọmọ ká kún àwọn náfílà kí ni sábàbí tó bí náfílà tá a ṣe nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò sábàbí wo ló bí nàám ìrìn àjò torí wọ́n sọ pé rákà méjì ṣáájú kó tó rí ìrìn àjò sábàbí tó bí ní ìrìn àjò wàndàrójú ìmínhò àti rákà méjì eléyìí tí a máa ń ṣe nígbà tá a bá ti rìn àjò dé kí ni sábàbí tóbi pípadà dé láti ìrìn àjò wàndàdó kólé mẹ́ńsẹ̀l àti rákà méjì tá a máa ń ṣe tá a bá jáde ńlé tá a padà délé á ṣe rákà méjì kí ni sábàbí tóbi nàám rákà méjì tó ṣe ń gbà tó bá wọlé kí ni sábàbí tóbi kí ẹ ṣe pípadà wọlé nàá kìí ṣe pípadà wọlé wíwọlé wíwọlé lóbi wájàbí tó padà wàndàl kòrójì mìn kò travel ọkàn lọ síta oṣù dé àtìgbà tá a bá tún jáde ńlé you are not traveling kí ló bí jíjáde kúrò ní ilé gbogbo ẹ̀ ń bùkátẹ́ rí ṣé yé wa àwọn afọ́nitura sọ kò sẹ́rì
ita reri fun ninu re wa ge bi nafila teni to ba dari rin ajo to se ninu sunna nabi muhammad sallallahu alaihi wasallam ma fi akita na ibaraju ta ba de maslasi won ma koko fi bere nabi wa se salati raka meji ko to di pa wole ama ko ngba wole o tun se nafila gba tin jade o se nafila ama ama to wa salatu al-istikhara rak'atan salatu al-istikhara salatu pe mo fe toro ati ma ewo lo lore ninu nkan ti mo ro pe mo fe se se ki n se ni abi ki n ma se laarin nkan meji meta ti mo wo pe mo fe se ewo lo lore ju o se salatu raka meji yato si salatu to je oran yan ke bo si wa nu hadithi tani jabir ibn abdillah radiyallahu anhuma ونكان النبي صلى الله عليه وسلم يعلمنا الاستخارة في كل شيء النبي صلى الله عليه وسلم ومن قواني بازي ما سيئ الاستخارة نينو قبون كان يبي قصو اكبتاباتي برولاتي سنكا كان كاسي صلاة ركا ميجي تكي صنعي تبواسي صلاة ركا ميجي تكي صنعي كاسا دعا تامسي دعاء الاستخارة adua istikhara ilayhi afo nitara ni wa kharrajah al-bukhari raka mejini salatu al-istikhara al-bukhari gbejade awon eto siwaju ese santu gbejade mal koyewa aha ni salatu to ma lo rin ajo salatu to ba dari salatu ko fe jade nle salatu ko pada li emeri wa e wa meri ti istikhara ni kan wa ka pa ti se salatu al-istikhara ave sadwa ngba ola sadwa san ko salati lo siwaju ninu hadithi jabe o se salati raka meji ti ki sonran e o wa sadwa salati siwaju adua o tele nbo lati sadwa na naam kato salama ninu at-tashahhud yani kita ba ti pari tashahhud wa nabi tanabi sallallahu alaihi wasallam so ipe leyin na o wa sesa ninu adua eleyi to ba wu oju ninu re leyin to ba sesa e to wu oju ninu adua to ba se eyin re lo to salama e to daju fe ni to se salatu al-istikhara to fe se adua al-istikhara ini pe ko ma sadua yi saju ko to salama ninu at-tashahhud tori ko ati so tele na ipe aye adua aye gbigba adua onibo ninu salatu wa ko to di pe asalama on la ya adua adaruko aye meji nbe on nigbati ta ba fori kale ati ta ba se tashahhud ti pari lẹ́yìn ìgbà ta bá sáàdì ọlọ́ níbi àdábì jahannam àti àdábì al-qabr wàmí fitnati al-mahya wal-mamat wàmí sharri fitnati al-masihi dajjal ayé ti wá sílẹ̀ ní sikọ̀ tọrọ gbogbo tó bá fẹ́ ibẹ̀ yẹn wá sí duca'u al-istikhara ní àwọn agbọ́lárúbá tí wọ́n lè ṣe yorùbá àti sàlàyé pé kọ̀tọ́ kásádùá ní ko ba je salati oran yan ko ba je na fi lo wa ni what what kini kilo se what kilo si o to fi gbo what ina ni ko si o to fi gbo le mada so ye wa nkan kan si o fi gbo what english aye ko gbo le mada le de larba so ye wa aha ati so onje to je ati n to fe je layin lo je ko mo what osi fẹ wale janna ọ yẹ kọ ma limada
Wa fe wa aljanna wa mura mataredan. Mataredan. Ninu awon nafila to tun ni okay, kan ni sababi to bi salatul istikhara. Al istikhara, al istikhara on lo bi wa salatul haja. Adi salatu bukata. Bitin ba ni bukata kan waju Allah. Ya Allah sinafil al-imam al-tirmidhi babu ni tura so ikwe rakatan, raka mejini kharrajah al-tirmidhi al-imam al-tirmidhi lo gwe jadi shukwa ko fesa ya nila ko fesa ya nila tura tuma api wale rike salati bukata kile mankware inta mankware ni kwa di sitomu anko ko fesa ya nila olle baje hadithi ya ko fesa ya nila olle baje ko kadepo wi pe yo ja afagbari gbe kale iro ni amo le baje to ma sile ale fi seri ambo si bo si o le baje kilo abi salatu tani ko fe serin le yi o kati e po wa kilo bi salatul haja kilo bi bukata wa salatut tasbih ati salatut tasbih salatu at tasbih salat ta se ni to pa fe si afomo fun Allah kilo bi inu ko re na ni kilo bi at tasbih wala nje arba rak'at rak'a mani kharrajah at-tirmidhi al-imam at-tirmidhi lo gwe jade an abdillah ابن أبي وضعف سنده ولنا توقبا والل أبي وضعف الترمذي لول وأبو داود أبو داود نا لول شكوان وقانين أولوما بي الشيخ الألباني رحمه الله أنا سوكو في سانيل إتاموني كوكو في سانيل kola salati kan ni to taku aworan bi salati se ri nu islam si salati kan tan ni ka ma se be ta salati tasbih kola ba wa bait o ja re ma taku ko lodo e ma bo se wa won ni to ba le ma se lojojuma li po nse ni ose ose to ba tun le ma se lo si ose ni po nse ni ososu to ba le ma se lososu ni po nse ni ododun to ba le ma se lododun ni po se koda ko se le kan gbese aye re irun kan yi ma nta pupo laujo bi tun ba ti damu pelu mo tori re eto dogba ni pe ko fe serin le gbogbo alaye bi o se fe serin le o nbe nu tira wa yen bughiyatun najati wal falah nayina o ta ko aworan bi salati se wa nu islam koda awon al a'immatu al arba'a abu hanifa malik ash-shafi'i ati ahmad wala wa adama awon da salati mo tori ko sinu dictionary fiki won nuru ko ye wa aha teyin wa so di nto se pe e ma se lo si ose ti kaluko ma jira won lo si boru le fi sini abos ana fila to fe serin le kunle melo le si wa je pe to se pe ofese rin le ko fese rin le nloro to po lori e le hun ri ma to tun atako aworan bi salati ti se wa nu islam ri e salatu tasbih e to dogwa ni pe ko fese rin le wa rak'atani ba'da al adhan wal iqama abi baina al adhan wal iqama ati rak'a meji ta ma se laarin igba tan pepe fun salati ati iqama raka meji laarin pepe fun salat ati
al-iqama ilay fasarin la tura hadith an-nabi muhammad sallallahu alayhi wasallam tuni bayna kulli adhanaini salat kini sababi tobi kini sababi tobi naam te ba ti ritin osoro gara olodo walhamdulillah yes olodo sahwala la esoro kagbo kini sababi tobi naam rara ina ti man to fa te fi le ya eh kini sababi tobi al adhan ento wi logba ipepe fun salat lobi yani ke gogo gba tan ba ti pepe fun salat sunna kan wa laarin gba tan pepe fun salat kon to se pamo sababi tobi ni al adhan wa arba'u rak'atin ba'da az-zawal nafila kan tun wa raka merin leyin gba to run ba yetari kilobi az-zawal yi yetari orun on lobi ona la ko fun yin ni raka merin eleyi to se to ni se tashahud laarin won o ni fi salama ya won eni eji eta erin iwa na lo to se tashahud to salama ninu hadithi to fese rin le anabi sallallahu alaihi wasallam wani wa ma ti tori re sile kun aljanna so won wa le ngba to run ba ye tari to ba fe se sunnatu ratibatu dhuhur la yire lo se o di raka mi lo mejo merin da do gede pe oni kankan se pelu merin ti o tele merin to tele da do gede pe oni kankan se pelu merin to suwaju e salatu dhuhr to tele ona jaraka melo merin ta ba fi kun merin ta fi mejo kun merin se ba le yin se ta ke merin gan Allahu akbar o salama raka meji woni o ti pe o lo ti pe maleko ni si ko oni si ko nto se na ni oko raka meji lo se ko pe merin Allahu akbar atwa se na fi la raka meji leyin re o di kin merin la daju ke ti wa na ba se be won o ma feel happy o ri pe pale ma re fatiral janna wo o hai na do se ni tin se salatu dhuhr la go ma se se awon na fi la na fi la ko o je gbesi oran yo fe ma na fi la ro ko ye wa ha eyun je ba won wa rak'atani 'inda at-tauba afa tuba raka meji ona fe sarin le gba won ran to nda o fe tuba ele ma se ngogo gbo le ma se lojojuma to ba satiri po daran nani re se Allah ele se na fe yato si awon nta tun lo se nu to ba fe tuba awon majemu tutuba o tun wa se na fe la raka meji ninu hadithu ali ibn abi talib radhiyallahu an ele to fe serin le oni tani ka ba ba mi to so fun mi pa nabi soro mo man toro ko bura bura pa nabi so be Abu Bakar wa sofun wa sadaqa Abu Bakar ododo la Abu Bakar so ya ni ke so pe ko won bura o won ro ko ye wa eh eh to ti tan ba nsunkun a ma riran o ese ro Abu Bakar yan wa soro ta pe actually emi ni principal principal ko principal ni so Abu Bakar Abu Bakar to se pe ah oga debi pe anabi pe ni kini as-siddiq ndati awon kufar quraish nabi sallallahu alaihi wasallam to so fun wa pe orin ni ajo loru
láti Mekka lọ sí Baitul Maqdis láti Baitul Maqdis sama akoko sama keji sama keta sama ken sama kan sama kefa sama keje mo tun koje keje ah mo su pada de ko to di pe le mo wani iro okunrin ti a poju tan ba lo Baitul Maqdis o su kani lati Mekka si Baitul Maqdis o su kan ase lori rakumi o su kan lo o su kan abo iwo wa ni yato si po lo Baitul Maqdis o tun pada sama kini sama keje titi tayo sama keje aba ori re la Abubakar ba won ti won soro won gba mara won lowo bi gba kunu se won ko awon ni ti o gbadun laye ti ni faku daye won laamu be ni won ma we ni kunra ni babe tun gbe to tun so abe gbe to tun so kun le ba wo number won pe sawon tin pon di ori bu enu re la Abubakar ba pe ki la pe jo sin won lo re re ni iro totete ti a wa ga po ki lo wi won ni bayi kasa bayi kawodi to ba wi o sele o ti gbo le ani to ba wi o ti sele o to ni seri e anabi sallallahu alaihi wasallam iroyin kan nabi la run so de ku ni o se an ko yin nisin even though to ba believe ore re won a so po re re sin kankan pe actually you know mi kan le believe by abe ko ni o ma wonder pe igba to ba to ri o lo si awon confirmation kan Abubakar la to o wi be abi won lo wi be o ti to ba wi be ose enu awon keferi won awo gba ki lo gbe je fele yi ti won na si ma bi pe a lo lasan osu kan ni abo osu kan ni awo si manasan ma on da bi gba ti o jina ju Makka si Baitul Maqdis lo o tun wa ni sama kini keji keta o tun tayo keje o tun so kale o tun wa tu pada si Makka nta won fe achieve opo nta fe achieve ni pe oporo ni Annabi sallallahu alaihi wasallam gbogbo oro to ba so fun yan ma gbagbo Abubakar wo gbogbo le ro mo won lo Abubakar yun ni o aba Ali radhiyallahu anhu sallallahu Ali wa ko you know emi ni awon principles kan oro te la nabi so ebura kita ni obura o sin to jo be tori e o la Abubakar ba mi soro emi na leni to se pe teni keni ba so fun mi ba nabi soro mo ma toro pe kun obura Abubakar wa ba mi soro ododo la Abubakar so bas anabi ni enikan ni sese kan ko asalu ala ko se salati raka meji ko tuba afike Allah gba tutuba re but eyin ma police meji lese ese to se pe Allah ni mose ese to se pe eyan ni mose mo tun wa tatara si seyan mose Allah to ba pe Allah lo ba se tara to ba ti toro aforijin inna allaha ghafurur rahim inna allaha tawwabur rahim ama eyan lo se to ba toro aforijin to tele gbogbo majemu toro aforijin o tun ku ke eyan yun ko lo yafir ti o ba yafire yo gbesan re njo gbindal qiyam tore lo se je pe ja sora gidigidi tore la won lu man so pe ese mejeji te rin e to wuwo ju ni ka seyan ni se an so fun o ni pe ninu gbagbo e to ye ki muslimi o ni o na ni pe ta ba ku pelu awon ese yin wa je pe Allahu la se ama toro aforijin ta fi ku se mo kan se antoro aforijin an se antoro aforijin ewo le ro pe okan sa aforijin la toro ti ko fide ni abese la se ti ko fide Allahu lama ese la wa ni lorun ta ti toro aforijin lori gbogbo e ti ko fide
awon agbe awon ese ta ni lorun sori osun awa ri pe ta lase Allah lodo awon ahli sunnati wal jamaa igbagbo to ye ki gbogbo muslimi oni ona ni pe ese to se to ye pe Allah lo se to toro aforiji to fi ku awa wo a ri pe ko si ise bo si Allah ninu e o lebo leru a ri pe o ma be tahtal mashia la be bi Allah ba se fe to ba fe o le foriji o tori ko n lo ba la foriji to ba si fe o le fi ajo na leyin to ba ji ese un iya gbi owo na imani ro yo kunu na lo si aljanna kilofa to fi lanfani un tori pe Allah lo se to ba ko mi yan lo se owa tatara sisi omi yan se Allah bento jali ento jali ese orisi meji loda o se Allah to lo ta ko fin re to lo gboro jali o se omi yan nitori ko muduki are to ba n toro aforijin pe ko lo aforijin ko sa moju kuro fun ko bo pese rere se mo pe nigba ti yan jali o ibawi meji lo wa fun ibawi alakoko ni pe n to ji da pada fe ni to ni o ti wa da pada o wa fo da karadi o wa sakara o nya koja wa nbi o tun ku kan o kan to kun oni ko gi owo re to ba je pe majemu ti won ma nri lara biyan se jali o pe saro le ti wo jayi won gi owo re ah se bi won ti do iru pada fe leru kini to ti fe seku ah na o ti se sofin Allah to lo gboro jale wasariqu wasariqatu faqta'u aydihuma jazaa'an bima kasaba nakalan min Allah Allah le nto ba ti jale lokunrin abobinrin e gbe owo won eleyi je jiya fun won latodo Allah latari nti won fo wa ara won se tama gi owo e leyin to ti da eru pada fe leru se wo tun da ba ti jale ma elomi to ri o pe won gi olowo kilode o jale ni so na o jale lola oni jale awujo ma tori e seri ogba pe ngba won gi owo re un ko wa ni awon to mo npa surgery kan wa to pe to ba mu tai mu ba se geyun to so sinu chemical kan awon san re oni baje won tun le sopo mi to ku won gboro sopo bowo ti o se wa to ikunu lori won sa dede ge pe ko fi se fancy kilo de tan fi ge won fi se bawi fun tele bayi wa o wa n toro aforijin o jale eru eleru nbe lowo re o jale won si ge olowo se mo pe iya mejeji n ko se to je o wa n toro aforijin n toro aforijin n toro aforijin ti Allah ba sa aforijin fun lori ai ge owo re eni to lowo nko o sa aforijin ti o se fun ojo gbendal qiyam afi to ba lo ba lai pe owo ti ari kan jin gba un awa la wa ji o sugbon aforijin mi gbogbo a ri ma owo owo le ke so wo wa si ti dara re se fun mi so olowo ani oda oyin afere ah o free bai to mi yan won ba free re ko si freedom ni jogun dal qiyam to ba ko owo lo ji owo malebi re ni owo ye kan re ni owo batan re ni no freedom bo ni owo arata leyin jaban tele bayi wa salatu tauba owa kilobi sababi wo lobi tetuba wa zada ba'dhum rak'atayn inda ad-du'a won la pa kan ninu won tun fi raka meji kun pe ta ba fe sadua koleri pe ese raka meji te ba sadua koleri wa rak'atayn
liman qaddima lil qatl ateni ti won atiraka meji fe ni ti won ba mu apa won fe pa pe ton ba ni nisin iyan je bi ku won fe pa ko je bi ku awon daran won mu won lo ni la won shute e awon be ori e egbon lai kun o se raka nafila raka meji iqtidaan bi khubayb tori sahabi ti won mu atan fe pa be toni kon gbon lai ko won se nafila raka meji osinu sunna osinu nafila se bi eni to ba duro di on eni to fe po to ba ni eda ko edu awon ma wo pe boya akrakadabra kan lo fe lo to fi pora ma won lowo leyin jaba won nebi aso ipe awon salawat tan da po yi gbigba ipe nafila lasan ni won o le se dede lori awon kan ko ma se dede lori awon mi elekeji o na ni pe apa kan na so lati tan we o bukata kon meri ewa kon si muwa o si ye kon le muwa idi ni wi pe won meri wa fa awon kan en ti ma nko we o ye ko je pe iwe re o kari ko je ajambaku kilo le ton meri wa fele ton meri wa fele o bukata ke meri wa leyin jaba tori e ito pataki leyin jaba ma orisi ona meji eleyi to se koko ti so lati pin si ona loran yin ati nafila ko ye kina fila wa ko 30 ah ko ye ko ran ya wa ko 30 tori ki ran yan te ri lolu alabo wa lorun yo si bi wa le re npa re to ba di lola gwindal qiyam amma nawafil awon nawafil allah labo wa lorun petulas dadan so sugbon awon nkan to se to fi gbalada sisi awon na pataki nitori ko si ba se le moju to so lati to ti la dawo kun keke ti oni dinku abukata nafila kun fi ba wa kun awon salawat wa wala shak te ba mo pe ninu ofin sharia e ni gbalada lori salat kan te se aya fowa bala to ba fi ronu nipa Allah to fi ranti pe Allah lo nsesin fun iwaju re lo wa owo e to ba fi ranti Allah to fi ronu re onikan lo gbalade seyan wa wowo to ba pin salati sona mewa idamelo la fi ranti waju en ta wa idamelo la fi ranti nta fi salati se pipe ijosin to kan wo ti lo bo mi e ri pe abala to kere pupo gba la fi ranti Allah ninu awon salawat wa ti o si ye ko ri be tori e e je ka ki sara ogologun awon asise eleyi tin sele ninu sole latari igbagbe opolo o si nbe okun o si nbe oni sababi ti le mamu fi fori kan le lekan ti o mo ru pe meji le mamu mi fori kan le le meta oni meji le mamu mi o se tashahud le mefa o ro pe eyo kan elomi bo se Allahu akbar to dide duo alam nashrah laka sadra wala ka fatia oni mo ti ka ko ka okan o si nbe wallahi musiba eyan se sole raka kan sele keji keji na pupo o wa ni ohun ran ti n to nke ni raka lakoko ma iwo gangan lo si se sole abi wo ni ni imam ti imam o ba wa ran ti n to nka boyo ka ki o jeje abo ka oke sawa ta wa leyin re laran ti tore la so pe te ba pari sole tawon kan ba duro lenu ona tan ni e ma bo segbe kokan bayi won wa n dakaluku bi lere ni jeje
se le ran ale tin ti imam ke raka la koko leyin fatiha kilo ke ni raka ele keji leyin fatiha e ri ke gbogbo eyan ni o fi di remi to fi dori le imam njo mi tori po kan kaluku won o sindi salatin nkan mi ni wan ro wallahi ko ya ko ri be tori ani hadith annabi na fi ha sallallahu alaihi wasallam on be no antin se salat to e pe won ni gba nkan kan ninu salat won eni ti o gba lada kan lada meji awon en ton ba gbiyan juju ni o gba daji gbogbo wa ni o gbogbo wa ni awon so se bo ti se Allahu akbar ninu hadith kan anabi salat n be fun ka se tasbih layin si salama anabi sallallahu alaihi wasallam wa fi ya wa sahaba tete ba se tasbih yokan lada mewa mewa o tu pada dogorun se ma mojuto abe ni mojuto won la ma mojuto anabi ni bo le se mojuto eyin to se pe ori salat lewa ti ti shetan o ti ran yin le tin te gbagbe to pe ngba te ba fi salama si e ma wona ti tete dide ni ke le tete lo se nte rantiun eni lanfani ati se nkan ti o ye ke se leyin salat te fi gbaduru lada ima se mo pe gbogbo eyan ni ma sele si now on wa bi to so file ti o fe lo submit njo ijo friday tin bo ibi to so si o ri o ti wa won so qad qamatis salatu qad aba wa muslas bi imam so se Allahu akbar to na se Allahu okay ko to se akbar okay abe matras la ilaha se so mo pe inu mo bi o ni pe imam yo yara o ti e ko salama ti pe na la ilaha salati ta se bere o shetan burugan wallahi e gba de ta nabi sallallahu alaihi wasallam oni te ma npe pe fun salat e shetan yo salo te ba pe pe tan yo wa se be na ri ba ja se ma gbo ladugo yin ta ma pepe fun salat o ma han dada lasuba awon ajo gboro ni won mo ke tori ko awon ri ashetan ashetan ba ti gbo tan pepe fun salat o sa ko ani salasan o yo ma hu hu tori ko ni fe ki pepe tan pe yin ko boson leti anabi sallallahu alaihi wasallam ni gbogbo nto ba gbo ipepe tan pepe fun salat yo jeri gbe anything pepe fun salat lojo gbe ndal qiyama to fi dori nkan boro gidi ashetan ni wa fe jeri fun torari wo tin pa pe mi ogbo depo pe jeri fe anybody bo ti wan sa lo tin pariwo gbogbo awon eranko tawon ri nteyin ori idamo ti ba won le se gbo tawon ajangbo e kan keferi ogba islam e wallahi ino kunkun ni wa kan wa tantara won dan te jori ko anje bread ati butter akramakum allah ashaitan yo salo te ba ti wa pepe fun salat tan yo wa yo tuma banka jenso te ba ti tin allahu akbar allahu akbar ashhadu an la ilaha illa allah ashhadu anna muhammadar rasulullah yo tutule titi te ba ti wa bere salat ke allahu akbar o tuti de gba na ma mu oran ti awon kan to ti gbagbe gbogbo memory re ma sise bayi memory to ti ku ogbe ma sise nisin nitori pe shetan ni fe ba ti eje gbogbo eyan ni ma sele si ki Allah olawa tori e file re oran ti pa be mattress lo wa yo ma si o bi pe abi ki n ja salat bí n bá tiẹ̀ ní ja eléyìí tí ò tètè sálámà yìí ń kọ ìmáàmù òsì gbọ́n tí wọ́n ń wí òun tó ń gbìyànjú láti jẹ́ kó òun ní ìrònú nípa salat ń tòun wọ́n ti fẹ́ kó wọ́n sálámà tipẹ́ torí ẹ̀ ní ẹnìkan wá bá alimami abu hanifa rahimahullah ó ní mo gbówó pa máa ń má bí tí mo gbé sí
tẹsí mọ kwa olùmẹsì islam àwọn èèyàn mọ abi wọn léèrè àwọn béèrè oríṣiríṣi ṣùgbọ́n gbà tọ́ pé ìmọ̀lá wọn ní àwọn ìṣe babaláwo lèkòdépò pọn apẹ kùránì kò yí ó bá pẹ nu ilé lọ gbé sí kò yí bí e bá ṣe nu ilé kọ́ mọ́yì. Imam Abu Hanifa rahimahullah olùmọ̀lá wọn nípa ẹ̀sìn wọn kì í ṣe babaláwo wọn ń sọ níyàwó ìmọ̀pọ̀ Abu Hanifa ni ẹ̀. Abu Hanifa rahimahullah wọn ní kọ́ lọ sàlù aládàáda kò sì sọ láti rákà méjì náfìlà ọ gbọ́dọ̀ rún kankan ju Allah lọ ó sì lọ sàlù aládàáda lóòótọ́ bẹsẹ débi tí ó ṣe sọlá tó ní allahu akbar ọkàn rí tí nǹkan yẹn ń sọ sóun lọpọlọpọ ẹbí bíi báyìí ló gbowó ń pamọ sí i kí ló dé tí wọn máa ń gbàgbé nǹkan báyìí. ọkàn ṣe sọlá tí yẹn ní rush ni tó bá bá Abu Hanifa kó tó wá bá Abu Hanifa ọ lọ síbi tó rántí ó sì lọ gbowó jáde lọ́ba bá Abu Hanifa pé mo ti rí mbó ló ti rí ó ní actually tó ṣẹlẹ̀ ni pé bí mo ṣe ṣe allah akbar báyìí mo ní ọgbọdọ ronú kankan àfi sọlát àṣetọ́nù ìṣẹ́ta ṣetọ́nù máa ṣe. wọ́gùn onímọ̀ kwansa tó kọ́ lórí physics tó ṣe lónìí kọ́ dá bàdí tá a tó ṣe allah akbar kọ́ mo gbàgbé fọ́múlà wàláì ì máa ṣẹlẹ̀ náà ni ìbànújẹ́ ló fi parí sọ láti àṣetọ́ni burú gan o tó yẹ kí n kọ́ báyìí mọ́ lọ ó rántí gbogbo ìgbà tó ṣe sọ láti ẹ̀mí rẹ ò sì ní kọ́ lọ tún nóòtì rẹ yẹ wò but immediately láti ọlọ́run torí ṣetọ́ni ọ̀fẹ́ kọ́ gba ládá ọ̀fẹ́ kọ́ gba ládá rárá ṣe lè túmọ̀ sí pé iná ṣetọ́ni lẹ́kùnmọ́ àdúwọ̀n fàtàkìdóhù àdúwà ìnàmà yẹdùrú xìzbáhù lèkónú min asxaabi sàcì. allah ni dáadáa ọ̀tá yín ni àṣetọ́ni o ẹ̀yà amúlọ́ta níṣẹ́ ni máa ń pè àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ lọ síbi tí wọ́n ti jẹ́ ọmọ náà sàcì ó ti yẹ kó reject membership yẹn ti pẹ́ jíjẹ́ ọmọ lẹ́yìn ẹgbẹ́ ṣetán láti ẹ̀sìn pé wọ́n fẹ́ wọná ó dá mi lójú pàlẹ́ jẹ́nà ló wù ọ́ láti wọ̀ torí ẹ̀ gbìyànjú láti yẹra fún ṣetán àìbá àmà tírò ẹ̀ bá ṣẹlẹ̀ sí wa alámọ̀fọpọlọ wa ti dànù amọ̀fọpọlọ ti ìrònú dànù ètò ṣetán ni mu wa wọ́n máa ti dànù iwájú ọlọ́ọ̀ lèmi wa mọ̀ ń sẹ́sìn ni ilé jẹ́ kẹ́nìkan bá tèmi jẹ́ títí tó fi rí pé ó borí rẹ̀ ṣáàlọ́ lẹ́yìn eléyìí wọ́n ní first loan tari kò sọlẹ̀ à ẹni tó pa sọlẹ̀ àtìtì náà ṣek láti mọ̀ pé sọlẹ̀ àti ìmáàdù dín òpómúlérò ni sọlẹ̀ àti jẹ́ fẹ́sì islam ẹnìkan ní mójútó àfikọ́ jẹ́ pé mójútó islam ẹnìkan ní ya pápá sọlẹ̀ àtìtì àfikọ́ jẹ́ pé ó ti pa islam tì kí á ní ìdájọ́ ẹni tó bá pa sọlẹ̀ àtìtì tí èsì èèyàn ń pera rẹ̀ lọmọlẹ́yìn anabi muhammed sallallahu alayhi wa sallam ṣùgbọ́n òun kì í ṣe sọlẹ́ à kí ni ìdájọ́ àìṣe sọlẹ́ àti rẹ̀ ẹni pé léyìí ń bẹ́nu àwọn nǹkan ilé táwọn olùmọ̀kan tí wọ́n gbọ́ pé nìkan wà ó kì í ṣe sọlẹ́ àti táwọn sọ pé àìṣe sọlẹ́ àti rẹ̀ sọ di káfìrí ṣé gbogbo ìgbà téèyàn bá ti ṣe sọlẹ́ àti náà ló lè di káfìrí. Wọ́n ní ẹni tó bá pa sọlá àtìtì bákan méjì ni ìjáhàdà òjò bá há ọ̀tà kò jíjí ọ̀ràn àyàn rẹ̀ onísọlá ti sọ̀ràn àyàn nínú islam fàhùwà káfìr kẹfẹ́rí lélẹ́yìn o bí ìjìmáì ulẹ̀mà ìdín ní tẹnu àwọn olùmẹ̀sìn kò lé lórí gbogbo ẹni tó bá ní sọlá àti kì í sara islam ó ṣe sọlá àti ní ṣé wọn bẹnu islam ni fàhùwà káfíìr ẹnu gbogbo olùmọ́kò lórí pé kẹfẹ́ rí ni
ele je abala lakoko jo ti en ba ti so pe won gba pe so lati joran yan o ti di kini keferi ke se muslimi ma to man lo fin sharia nibi to wa won lo hadith abdullah ibn abbas radiyallahu anhuma lilori ta nabi so pe man badala dinahu faqtulu en to ba yi islam re pada to lo won se ma nkan mi lo nse anabi ni apa epa wala karama apanle wo lo ni mo tori e lo se je pe ngba ti wa ni salati so ran yan lodo ti e it is just prayer gogo gba to ba ti sadua o ti se sala ama salatu ta bere pelu allahu akbar ta pari pelu assalamu alaikum oni ko sinu islam faqad kafarta o ti di keferi gbogbo olumọ islam lo di keferi to ma lo di keferi hun tan ba pa won ni pa hadden sugbon won pa kufran won pa pe o ti di keferi ke se ki won pa pe muslimi to se ti yese re je pipa oni hadden rara o tori ko ti ku ninu islam nigba to so pe salati sara al islam li annahu ankara amran ma'luman min ad-din bid-darura ni tori po ta ko nkan ta ma ta ma daju saka pipe ara islam ni on wa ta ko pe ke sara islam in to e pe ima nipa re obukateri enikan ni meri wa lori poran yan ni ka se salat to ba je pasiko ti o mo n to fi se lo mo meri wa poro ko ye wa eh ni se o je muslimi oni ke le ri to mu amo ke salat oran yan ni so fe keko ni abi o gbadun to ba ko fe keko tori pe o ma rara rara lo le ke ama ko so lati ora yan ni ko bukata kin lo le ke o kin to ma ko bukata meri wa kin to ma nisin se sama oke wa lo wa ke se sale ese wa so bukata ri se nisin wa so pe oke ni sama wa so bukata ri en to ba bere ri fun ele kin wa so ko daju pori e pe ile lante so bukata ri enikan ni o sama lante pe e ma da lohun ke ina ma jawere bi te ta ba jeun a ma yo so bukata ri se bi ba npa ni ki la je so bukata ri ka ma ba ma rin ho kaye ki la ma wo so bukata ri so bukata ri te yan ba bi ma ki le yan se e down eh masoro kino se o fe yawo wo a ko n sa du a gbogbo ru ko mo jabo ru omo o dai so ma langidi se ri awon kan ko bukata ri to be ba telenu ki la fi si to bukata ri ti o dun ki la ma fi si sugar o bukata ri so awon ile won ma pe ni awon nkan ta ma ti o bukata ri ti en ba wa takoru re ninu esi to so pe nkan ta ma ti o bukata ri nko sinu esi o ti di kafe ki Allah sanu wa enikan no le se excuse fun a so pe salati o sinu islam any catalyst excuse for you o len to gba islam lana kilo ti mo kilo ti dama e wa ni ko lo be lori ah e se suru se ma pe ko ti ma to ba ma ta ko wa so pe ko sinu islam abi eni to se pe inu ahere ko ni gbe e kan lodun lorun ma yo lu won se ma ru lu be edam nina nja ilu torun ti ma yo lekan lodun so wa
ko si e ma ti dagban le ibo ri abe debe se de agba gbogbo awon le e won ti pe gbogbo agba northern part of the country gbogbo e le de wo to koja lu yin se lu kan wa to run ti ma yo le kan lodun ituma re ninu ede fiqh oni ke e kan lodun ni won ma re ni wa salaye esin fun won olodo ni gbogbo won e kan lodun lo lu ma wa salaye fun won se ma ko sumo ko won ma ma gbogbo nto ye keni to wa ngboro ti ye ko nse kini ko won ma tori e o ye ka ma gbenu ibi to ba ti ja ahere ko buruku to jina pipo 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 sibi to laju wa so ye wa ayin benu nkan ti islam na to discourage wa nipa re ma lo gbe ahere ko to jina pupo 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 sibi to laju wa tori nkan so polo ti e na o ni ma ronu normally ma o o tun ni ma soro normal normal ma o tori ba won ten jo ngbe ba se nse ni won nko lo ma si ame ma lo be lekan la re lo ma salaye si fun e tun ma pada tori te ba lo awon ti o so won di keferi ni o ma se kini ni o ma lo ba won wa in aqarra bi wujubiha oni ma gba poran yen wamtana min fi'liha ama ni se sama kele lo po la ujo loni so gba pe so lati mo gba pe benu islam kilo de to se oni oroju imele mo busy pupo abi you know igberaga tin ba ni ki se salat ni si gbogbo gator tin be lara so mi o ma run Allah leina mi ro pe gbogbo te yi ma lo titi je ba se sala eruku eh Allah lo fa le fi se salat iru wa lo poju se ri ki la ujo wa awon eni ti won bi won ni muslim ama muslimi ni won baba ti ya won muslimi ni won sugbon o soro ka tori won pe won se salat baya won le se le kan lare o le je idakureku o sese ko je pe e ri pe eni te pe ni muslimi un ojo Eid ni ojo juma ni kan ni an ta so pe juma je ndi muslimi ramadan je ndi muslimi Eid je ndi muslimi awon kan ti e wa pe kokan mi ati Eid ati juma ati wa ti ku ramadan gbogbo e kokan o sa n to sa gbagbo ni pe muslimi lo because ko si ona ta fi le so pe e se muslimi baba o muslimi iyo musulmani qurani si wa le awon so seleyun so so yan de muslimi bi ta nlo nu eni to gbagbo poran yan ni sola amati e se sola kini dajo e wani wa in aqarra bi wujubiha ogba poran yan wamtana min fi'liha ani ko se olohun ni se so ani ko se olohun ni se se yo di keferi ni abi oni di keferi se ma ke ta la koko ape ni keferi ki lo se oko jijoran yan salat eleyi gba jijoran yan re sugbon ko se se keferi ni abi se keferi oro orisi meji lodo al imam abu hanifa rahimahullah malik والشافعي رحمهم الله احمد بن حنبل لنا روايه رحمه الله واني كودي كفري يعني كي اني تي كو سي صلاه اما غبا قران يعني واني كودي كفري كيلو دي واني توري كو غبا كو غبا شهاده ان لا اله الا الله
wa anna muhammadan rasulullah ogbagbo bo la se fe pe nke fe so tori pe ko se salat ngba to ba to taku shahadatu an la ilaha illallah ati shahadatu anna muhammadan rasulullah la to le so pe o di keferi lodo ti won awari ibnu habib nina uluma malikiya ati ahmad ibn hanbal nina riwaya mi won lo ti di keferi kilode o sesin oni muslimi no bo lo se fe je muslimi nitori pe nitan pe ni imani qawlun bil lisan واعتقاد بالجنان وعمل بالجوارح يزيد بالطاعه وينقص بالمعصيه انسان كو ني ايماني يو جي كو او لي سو جادي او وا نينو اوكان ري اوريكي ري نا اون فين سيسه يوا او سي غوغو لي بو لو سي جا مسلم يران سو كو كافر اني توني كي سي كفري اوان تو پين سي ميجي يرو ياو لا في جي Al-Imam Abu Hanifa won lati male ni. Yo ma jegba titi ti pada si di salat. Al-Imam Malik ati Ash-Shafi'i ati Ahmad no riwaya yen won la pa haddan la kufra. A pa pe muslimi to se ti ijiye se re jasi pe pa ama ke se podi keferi. Ahmad ibn Hanbal ninu riwaya remi ati ibn Habib ninu amalikiya won ni won pa kufran la hadda won pa ko ti di keferi ke se pe pipa pe muslimi ni to se ti ji ese re je pipa ya to wa laarin mejeje o laarin awon to so pe won pa haddan ati en to so pe won pa kufran ani to ni won pa haddan oni muslimi nani tore e lo we e fa so we la e se salatul janaza e se sori ti awon muslimi won jogun re eni to ni won pa kufran a pa wala karama ani we ani fa so we la salatul janaza bawo a si ni sin sori te awon muslimi ko sani ka ti o jogun kafir yen ta ba so pe won pa kufran wala shak ani to so pe won pa haddan oni pa kufran awon wo pe ko ti tako ashahadatayn awon ni gan si so pe won pa kufran la haddan awon wo ko ti tako shahadatayn Ndoro kwa nabi ni umirtu an uqatila an-nas hatta yashhadu an la ilaha illa Allah wa anni rasulillah wa anni rasulullah eleyi onikan la won lumayilo awon ni tan ni odi keferi awon keji tan lo di keferi nu wa yuqimu as-salah wa yu'tu az-zakah wa idha fa'alu dhalik 'asamu minni dima'ahum wa amwalahum إلا بحق الإسلام وحسابهم على الله. أنا بني تتيتم في جاري. بيكو صبا كنت أفضل الجوسف في الله. جوسف في جاري. وأنا بن محمد صلى الله عليه وسلم. أرو الله نيران سيراني. توتم أكبي صلاة درو. توما يا زكاة. توما تسلي. وأنتي وابو. فوي ميوا. لو أمي. أنيك بميوا. سلي يوسف صلاة. أنيك بميرا. Tori ra agbemi re Abu Hanifa won ti fele ifesi fun Eyin te wa ni won pa haddan bo won se pa haddan eni to se pa ni ko lo se sola atun fun lanfani jo meta wakati kan bi ki ko lo se sola ai je be apa o wa wo anfani ta fun yi o wo ran titi gogo akoko yi fi lo ma lowo o wa fara ma pe ka paun o ti on lorun ju ko o se salat lo ki le yin ro pe o mu se be se ko se salat lo fuye ju ni
abi ko duro ka gbe ida koja lorun re ko se salati lo fuye in to ti wa mu ma le se salati ti fi wo pe on ya fara da ida ni lorun ohun amo won ni se sala ki le ro poro re ti jasi kufuru ni tori oro awon ta so pe kufuru lo lagbaju a nbo ori e na ninu tira wa bughyatun najati wal falah ase wadi to po lori eleyi ge bo se ri ninu tira won tori akramakumullah eto dogba ona ni pa ti oni to fi salati le loruko ko sinu islam rara atani to pati loruko ko ngba poran ni ama ti ki se nitori oroju imele tabi igberaga ona ni pe ona se keferi ona se keferi tori de eleyi ma ya keferi o salati re mojuto umar radiyallahu an ya busuanu al muwatta oni as-salatu as-salah fa innahu man dayya'aha fa huwa lima siwaha adya' emojuto salati yan emojuto salati tori keni keni to ba fi salati rari gbogbo nkan mi to yato si salati o fi rari ju be lo tori wani ka se salati le marun lojuma o wa kuna lati mojuto se ijosin to lo ani ka se le kan lodun lo mojuto abe to ni ka se le kan nu gbe si aye wa tori e agboro mojuto sala wa si ma se leni to ma ko nfin sin Allah kese ko ma se sala leni tin boju wa tun abosi tori ko fe gbesan lada kan lodun eyan o ma se sala kese tori ko mi eyan le ba yin o nitori pe ta lo nsin nigba to nse sala Allah aha ama sin Allah leni tin safa mercy wa fun Allah isafa mercy fun Allah o le pupo o le pupo onna si ni nkan to luwo ti tori re gba ijosin wa pelu almutaba ko ma sesin tori ti Allah ko si ma sesin re ko fi ma tele ta nabi wa Muhammad sallallahu alaihi wa alihi wasallam Abu Hanifa ayin wa so ipe ati male وقال ابو حنيفه يضرب ويحبس اما اليوسي ولاتي مالي حتى يموت تيتيو فيكو اما لو تيتيو فيكو او يرجع ابي تيتيو فيكو على سيدي انس الصلاه ترى اكرمكم الله ابو حنيفه تواني اتي مالي iyan jodaran bi teleyi atun ma fun ni bredi atewa eni ti o se salat ti o kakun a ma alu a fi sewon titi lai lai baba le mi re onigun lati jo ta ntin lu to se bi ogoji odun to tun lohun se salat tan ni gbese koda ko se pe ewa ti gari la ma fun je lati male gari gan ko senu opo bayi ongan ti won baje ambo si bo si ewa ewa o ti di oke leyen fo se na la ma fi bodar eh tori oro imam abu hanifa ko ti ni tu man bi eyen se salat rara oni tori poju ko oroju imele eh actually eh oluare ajifet ajise fini lo babo ngberaga tori ke wo le ba je pe geto re odaru wo ga bi Mr. Soja to je pe nfe ki geto e wo won seku o wa se sala odaju soja gan se salat awon soja tin beru Allah won po to je pe ton ti geto ni o ma se sala wo wa lo le se sala tori actually gan gbogbo tegan eru ko ma wa nbe o se sala won ani ko ma fon gari atewa pe kini so to ma ti kalma se orun re ti kaluku ti simi se mo ka bo lowo wahala ijobo tun ni ma nawo dan so eleyin je bo ti se je lo ngba won o e ko nbe nu eleyi o so ki won na nbe nu en ti ma fi salati rari o ka salati kun kankan nu gbe si aye re eh ta ma se se pe eh toni na tun bo ma lowo boya le se tola e gboro
onje to ni o si ni bo mo lo ta ro ni bo dipo dipo tosan abi tale solati lo le bo mo lowo ma danwo ma tori e ke sara na ti pe ku nbe ti ku ba si de enikan gba ku enikan ku o wo na lo lo ma tan re je eh eh wa lojo ipe kan lo lo o sa ti lo na ojo lojo lo gba lo ko lo lojo gbojo si to fi callu se leyin je bo ti se je abi Allah azza wa jal koda kun ko tubo ran wa lo lati le moju tesin wa nkan kan be ti man sele eyin na ke sara boya ru re nda yin lam e ri pe te ba fe se sola e ri tara yin ko ti o e ri ki ara yin o da sansan e ma fi oroju se e ma se pelu para yin ti re yin ah aburu ni o afi ka lo mu yin ko wa pa julo to ba pe woni kan lo nse solati ni bi teni kun ti ri o won sa ma feel pe no o ti re mi pupo solati gan se ah wala ti benu solati po e gboro igbadun tin sin be la aljanna po amo fe se wala to wa nu sola tori e tiru re ba ma do lamu ma wona lati bori e ashaytani ashaytani ke se be lo ma feel now to ba nje iru re sele si o to ma wo bolu adanu don ma ri ton pariwo to eh aya pa bolu e pa bolu ba ko ogbo ebi television lo nwo sawon ri on so yo ma pariwo ni bi ani tin kan kolu to ba adori sola ko ya ko ri be wallahi ko ya ko ri be ati fe wal janna a fe wal janna tori e abi Allah ko tun wa se awon aburuku ko gba ko lodo wa awon wa rere ko fi jaro won fun wa oluwa ko se wa lokan ninu anti o ma ri bale okan ninu kases ko se wa lokan ninu anti idunnu anti o ma kun keke latari pe won sesin oluwa eleda ko je kases jere ko je kases islam yi ka fi wal janna oluwa da kuma se wa lo mana ma je ko mana tara wa jade awon obi wa ta tara won jade mo se won lo mana gbogbo awon aya wa tan je muslimi kafa awon atawon to ti ku atawon ti o ti ku ni gbogbo origun mererin aye gbogbo bi ti muslimi ba wa oluwa da kuma si wa dari se gbogbo wa lo ma le janna subhanaka allahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilaik nto ba ni bere ko se bere meji won ti mo pe ese salat o ti leto si pipa so ma ye ti wa ti pa ti laye naam so nkan tan kan le se ni pe ngba tan ti ni ko se to seun won so pa won fun lanfa ni pe ijo meta ko fi pada bere si ni se abi le ijo meta won ke yan fe si penalty pe won pa elo akosa anu o tuma si pe esin ta nse ta moju to lo je ki semi wo ni tuma teyin ba ti sesin igbesi aye nko ko ni tuma naam subhanaka allahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu Allahu akbar.